لله رب العالمين ثم الصلاة والسلام على نبينا محمد صلوات الله وسلامه عليه وعلى آله وصحابه ومن اتبع بدعوته واستنى بسنته إلى يوم الدين سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي لأن باتي أدعوك فوبا الله سبحانه وتعالى وباتي أكدر كيمي أتين كالي دقبري فراوة ìyẹn ní yọ́m alárùbí àlùmẹ́ẹ̀dì níjọ́ alárùbá tó lọ èyí tí a fi ń bẹ̀ pé kó jọ alárùbá míì tí ó bá máa bọ̀ kó jọ kó má ṣàjẹ́ ó bá wa lẹ́yìn rẹ̀ àtàwọn ọjọ́ náà ti ń bẹ ẹnu rẹ̀ kọ́lọ́ bá lè kí ọlọ́fẹ̀mí àtẹ̀yìn àti olùgbọ́ wa kó fi wá sẹ́rú níbi tí a ti máa ń gbé yẹ̀wò ní mẹ́sídẹ̀ẹ́dẹ̀ tẹ́kọ̀ọ́ ìyẹn ní tíra bàbá wa olùmọ̀gbà ni sheikh muhammad abdul wahab rahimahullah kitab tawhid ibẹ̀ ni a ti ń yànnàná àwọn àlàyé lórí àdìsọ́kàn ètò yẹ kí mùsùlùmí òdodo kí wọ́n máa bẹ lórí ẹ̀ lọ́kùnrin ni àbí lóbìnrin níbi tí a bá tíra náà dé òun náà ni báàbù ẹlẹ́kọkàndínlógún májá amina teglis fi ma rubida lọ́ọ́á indal kọ́bìrì rọ́jìlì sọ́ọ̀lẹ̀ àwọn fi ma abada lọ́ọ́á indal kọ́bìrì rọ́jìlì sọ́ọ̀lẹ̀ fàkàyífà ìdá abada ù àwọn bìdá lẹ́bi ojúpọ̀ náà nípa ìmú ìtẹ́pẹ́lẹ́mọ́ ìfọwọ́ tó lé ilé mọ́ lórí ẹni tó ń jọ́sìn fọ́lọ́hún níbi sàárè àwọn ẹni rẹ̀ káti ẹ̀wà sọ wípé táwọn wá ń sin ẹnìyẹn gan áìdá ń sin ọlọ́hún níbi sàárè àwọn ẹni rẹ̀ àbí ń sin ẹni rẹ̀ tó wà nínú sàárè yẹn so ibẹ̀ la ní bàbá wa ṣẹ́gun abdul wahab rahimahullah nínú àwọn ẹ̀rí tí bàbá kọ sábẹ́ àkọlé yìí wọ́n ní fi sahih an al-bukhari radiyallahu anhu an aishata anna ummu salamata dhakarat anna rasulullahi sallallahu zakarat li rasulullahi sallallahu alayhi wasallam kanisatun ra'ata bi ardi habasha wa ma fiha min as-suwar fa qala أولئك إذا مات فيهم رجل صالح أو العبد الصالح بنوا على قبره مسجدا وصوروا فيه تلك الصور أولئك شرار خلقي عند الله فهؤلاء جمعوا بين فتنتين فتنة القبر وفتنة التماثيل mo rò pé àdéhìsì yìí a ti ṣàlàyé ẹ̀ níjẹjọ àti àdéhìsì tí ó tẹ̀lé nípa wípé yàwá ummu salama radhiyallahu anha ọlọ́mọ sàlàyé ọ̀nà sí àṣàlàyé nípa rẹ̀ níjẹjọ nígbàtí ó lọ sí abdul habasha nígbà tó ṣe é jíra tó rí àwọn chọ́ọ̀chì kan ilé ìjọsìn kan tó jẹ́ tàwọn nùsọ́rọ́ ó rí àwọn fọ́tò nínú rẹ̀ àti kínésì tí ànábì àlàyé tá ànábì ṣe fún pé ìṣesí wọn ni tẹni rí bá ti kú nínú wọn àbí tó jẹ ẹrú sí ọlọ́run dáadáa bánáwó àlà kọ́bùrì ìmẹ̀sìjìdàn wọn a máa kọ́ mọ́sálásí sí orí sàárè rẹ̀ wọ́sọ́wárù fi ìtìlẹ̀ kẹsùwárù àwọn fọ́tò tó rí yẹn wọ́n tún yà sínú ẹ̀ ànábì sọlọ́láhùn àlèwòsálám kọ́mẹ́ǹtì rẹ̀ àbáláyé ìdájọ́ tó fún ọ̀rọ̀ yẹn ni pé ọláìka ṣìrọ̀rù khalqi indallah àwọn lẹni bú jùlọ dọ́dọ̀ náà bá dẹ́dà fàúláì àwọn tá à ń sọ̀rọ̀ wọ̀nyí jẹ́mẹ̀rú bẹ́ẹ̀ na fẹ̀tìnàtẹ́yìn
wàhálà méjì àdánwò méjì òun ni wọ́n kójọ fitnatil qabr wípé wọ́n sin lọ́run níbi sàárè wà fitnatu tamathil ìyẹn tún ni pé wọ́n fo àwòrán fọ́tò wọ́n kójọ sínú bó sínú ilé ọlọ́run wàláwù máa ha ni ha látọ̀dọ̀ ìyá wa Aisha bákan látọ̀dọ̀ Bukhari àti Muslim ó ní lámà náà bá bẹ̀rù Rasulullahi sallallahu alayhi wa sallam tọ́fikọ̀ yẹ́tọ̀rọ̀ khamisati lahu ala wajhihi nígbà tí ara ń bẹ̀rẹ̀ sí ni Anabi sallallahu alayhi wa sallam ó ń ká aṣọ tó dàbúra fa idha tamma bi akashafa a nígbà tí ó bá di pé ara dẹ̀díẹ̀ yóò ka kúrò lára fakọ́ọ̀la wà ó wà kadalik lórí bẹ́ẹ̀ náà ló wà tó ń sọ wípé la'anatullahi ala al-yahudi wa an-nasara ìgbéjìnà sí kí ọlọ́run kó máa bá yahudi àti nasara ittakhadhu qubura anbiyaihim masajid wọ́n mú ilé ìjọsìn wọ́n mú sáré àwọn ànábì ọlọ́run wọ́n mú ní ilé ìjọsìn ya dharu ma sana'u anabi ki won lo lori nti won se ya wa aisha ni walau la dhalika abrad qabrahu oni ohun o ba je ki sare anabi sallallahu alaihi wasallam ohun o ba se ni nti yepere o ga abi ta won o safiyan ami re gaira annahu khashiya ya to se pe o paya bi pe an yattakhidha masjida kama ba mu sare yen nile ijosin akhraj al bukhari wa muslim wal muslim an jundub ibn abdullah qala samitu nabiy sallallahu alaihi wasallam olon gba nabi kiki atol olon ko ma ba ohun gba tun so pe qabla an yamuta bi khamsin iyen ni pe o kujo marun ta nabi o se wose mo fe ka gba awon alaye adesi o kujo marun ta nabi o se wose iyen tumo pe awon sahaba radhiyallahu alaihim wọ́n mẹ́nítọ̀ okùsù okọ̀dún gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní títí tá nàbì fi ṣíwọ́ ṣe kò sí kankan tó pamọ́ fún wa lórí ẹ̀ lọ́pàá tí wọ́n fi ri pé ọ̀rọ̀ tó sọ yìí àwọn tí wọ́n lè mójútó ọ̀rọ̀ tí kì í sí ayat al-Qur'an kí la fẹ́ sọ tó bá dá ayat al-Qur'an ìyẹn ní túmọ̀ pé ayat tó kọ́kọ́ sọ kalẹ̀ àtẹ̀yìn tó sọ kalẹ̀ gbẹ̀yìn kò sí èyí tí wọ́n mọ̀ lórí ẹ̀ wọ́n tí wọ́n fi lè déètì ọ̀rọ̀ yìí kalẹ̀ tí wọ́n mọjọ́ tó sọ kalẹ̀ pé ó kojọ́ márùn-ún tá nàbì fi ṣíwọ́ ṣe òun ló sọ gbólóhùn yìí kí ló sọ ó ní ọwọ́ yẹ kú ọlọ́nàbí sọ pé ẹni àbọ̀rọ̀ ìlọ́lọ́ à mo bọ́ pa bọ́ sọ ìlọsọ́dọ̀ ọlọ́run ayẹyẹ kú nẹ́lí minkum khalil kó jẹ́ pé màá mú lọ́rẹ̀ ayò láàrin yín fa inna allah qadi takhadhani khalilan allah subhanahu wa ta'ala ó ti mú mi ní kíni ọ̀rẹ́ ayò kàmà takhadha ibrahim khalila gẹ́gẹ́ bó ṣe mú ibrahim ní kíni ọ̀rẹ́ ayò walau kuntum muttakhidha min ummati khalila tó bá jẹ́ pé ń bá tiẹ̀ walau ihtimal ká sọ pé ń tiẹ̀ mú èèyàn kan lọ́rẹ̀ ayò láàrin yín latakhastu aba bakirin khalila abubakar ni bá mú lọ́rẹ̀ ayò lẹ́dàá lórí ilẹ̀ ala anabi ni ẹ̀tẹ́tẹ́ gbọ́ wa inna man kana qablakum dadada won tun saaju yin o fe ki won lo niyan o kanu yattakhiduna qubura anbiyaihim masajid won ma musare awon anabi won nikini o nile josin ala fala tattakhidu alqubra masajid e ma mu awon sare ite e ma mu nile josin fa inni anhaakum an dhalik anabi ni dájúdájú èmi ń kọ̀ fún yín nípa eléyìí fàkọ̀dà náà àárín ìwò fi áàkìrà àyàtì yìí gẹ́gẹ́ bá ọ̀nà ṣe máa wípé anabi kí àtọ̀lọ́lọ́ kó máa bá ó kọ̀ fáwọn sọ̀hábà lórí àlámẹ̀rí yìí nígbẹ̀yìn ayé rẹ̀ kí àtọ̀lọ́lọ́ kó máa bá súnmọ́ ìnáwó ká tún wá sọ pé dájúdájú láàánà ó tún sẹ́bilé àwọn tí wọ́n mú sàárẹ̀ àwọn anabi ọlọ́run wọn nílé ìjọsìn wọ́n wọ́n fi síyáàkì náà tún ṣáájú àwọn tó ṣe bẹ́ẹ̀ wàsọ̀látù ìndàhá mìndàlẹ̀ kódà ìmọ̀ kírun níbi sàárè yẹn ẹ̀sìn méjì àgbàgbẹ́ gẹ́gẹ́ bẹ̀rẹ̀ ta ṣàlàyé fún wa níjẹ̀ẹ́jọ́ wàsọ̀látù àdùá
kakirun níbì kan àdúà ṣíṣe ni wàdùáhù huwa al-ibada àdúà ṣíṣe náà arákíní òun gan ni ìjọsìn wà ń lámí yóò bá yìí ní àwòyóbìnà masjid kódà bí wọn bá mọ sàárè tún bá mọ mọsíláṣí síbẹ̀ kéyàn kàn mọ kírun ní tẹ́ àbíbi sàárè kan tí wọ́n ń ṣe wà ó wà máàna kọ́ọ̀lì ha òun náà ni ìtumọ̀ gbólóhùn rẹ̀ tó jẹ́ pé họ́ṣíà ìyẹn gbólóhùn tí àwa aisha sọ tí mo sọ pé àwa aisha ló sọ̀rọ̀ yẹn rí pé họ́ṣíà ayẹ tẹ́kìbà masjidan ó lóun bẹ̀rù tó bá lọ fáwọn èèyàn láàyè táwọn èèyàn bá lọ sàdámọ̀ àdáyẹn rí pé ibi tí sàdé ànábì wà ní kí wọ́n bá múbẹ̀ ní kíni ilé ìjọsìn ẹlẹ́ẹ̀kejì fa iná sọ̀hábẹ̀tá dáadáa wọn sọ̀hábẹ̀ ìyọ́n ọlọ́run kó máa bá lámìyẹ̀kúnú lìyẹ́bùnú awẹ́lá kọ́bẹ̀rọ̀ umesjidan wọn ò jẹ́ ẹni tí ìbá mọ sàárè wọn ò jẹ́ ẹni tó mọ ilé ìjọsìn mọ́sálásí ni àyíká tá ti ń kírun ni àbí tá ti ń ṣàdúà wọn ò mọ sétí sàárè rẹ wọ́kọ́lù mọ́ọ̀dẹ̀ ẹ̀yìn kọ́sọ̀dàtì àsọ̀látù fi í fàkọ́dẹ̀ tákàdà masjidan ẹ má jẹ́ àgbàgbé gbogbo àyíkáyè táwọn èèyàn bá ti sá lásàlẹ̀ sá kọ́ láwọn tó bá jẹ́ pòkúta náà bá tò tó bá ké blọ́ọ̀kù méjì náà bá tò tó bá ti ń kírun bẹ́ẹ̀ kí lẹ́mọ̀ tó ti di yẹn ó ti di mọ́sálásí naam bẹ́ẹ̀ kúlù mọ́ọ̀dẹ̀ yóò sọ́lì fi yìí gbogbo àyè tá a bá ti ń kírun bẹ́ẹ̀ wọ́n ń pè ní kí ni yusamma masjida gbogbo ẹ̀ ni wọ́n máa pè ní mọ́sálásí kàmá kọ́lá sọlọ́lọ́hu alayhi wa sallam gẹ́gẹ́ bí anábì kí atọ́lọ́ ọlọ́run kó máa bá bó ṣe ṣàlàyé fún àwọn hadísì kan tó lálàáfíà nípa àwọn ọlá tọ́lọ́ ọba aláàsùnmọ́ hánú wọ́ta alá tó ṣe fún anábì tó ní wọ́n ṣe fún òun tí wọ́n ṣe bẹ́ẹ̀ fún anábì tó ṣáájú ríwáyà yẹn bí ọ̀nà méjì ló máa ń gbà wá ó ní fudiltu aláṣá ìrìlẹ̀ àǹbíyá bí sítìn náà wọ́n gbé mi lọ́lá lórí àwọn anábì ọlọ́run tó ṣáájú pẹ̀lú nǹkan mẹ́fà láàyè míì ó ní ìrútìtù wọ́n fún mi mọ́lá mi ti nàbí yanu kọ́bìlì nínú àwọn tó wọ́n fọ́wọ́n anábì tó ṣáájú nígbà tí ó ka àwọn nǹkan mẹ́fà yẹn nínú tó kà ní wípé ju'ilatli al-ardu masjidan wa tahura wọ́n ṣe mọ́sálásí wọ́n ṣe gbogbo ilẹ̀ fún mi ibikíbi tí mo bá ti dé wọ́n ṣe láàyè tí mo lè máa jọ́sìn síbẹ̀ tí mo lè máa ti kírun kí wọ́n dẹ̀ ṣe ibẹ̀ ní kí ni ilẹ̀ mímọ́ fún mi that means wọ́n ṣe ní tahura àyè tó mọ́ tí mo tún lè fi ṣe mọ́ra that means èèyàn lè ṣe táyà mọ́ mu ń bẹ̀ àdísì kan wà tó jẹ́ pé ó yọ except àwọn àyè kan kalẹ̀ nínú kí ni ju ìlàtí àrùdù gbogbo ilẹ̀ àyàfàyè méjì kan nù hadith mi kí láàyè méjèèjì yẹn ìkan wà nù ìtànkà yìí òun náà ní kí ni alùpùpù àwọn itẹ́ ẹlẹ́ẹ̀kejì wọn máa ń pè ní marobidili ibili ibi tí wọ́n ń so làkún mímá àyè méjèèjì yẹn lànàbí ti pọ̀ ó kọ̀ fún wa ká ṣe kí ni ká kírun ní ibẹ̀ sọ̀làwátù lọ́ọ̀ì wàsálàmù àlẹ́yìn ẹlẹ́ẹ̀kẹta wàlẹ̀ ahmed bisanadi jayid ẹgbà wá tí a fáwa ahmed ọmọbìnrin yìí ọ̀nà ọlọ́run kó máa bá pẹ̀lú chain of narrations tó dá anábìnrin mẹsàn-án ìrìn rọ́dí aláwọ̀ àyùn wà fún wa ló látọ̀dọ̀ anábìnrin sọ̀rọ̀ sọ́lá ń lọ́rọ̀ tó ṣàfihàn tirẹ̀ sọ́dọ̀ anábìnrin sọ̀rọ̀ sọ́lá ò ní pé iná mi ṣe rárí nurse nínú ẹni aburú ju èèyàn mi ṣe rárí nurse nínú àwọn ẹni aburú nínú àwọn èèyàn máa ń tàdárákà-ún-àṣà-ẹ̀tù òun làwọn tásìkò ojú àlẹ̀kẹ́ àmà dé bá wọn ìyẹn ni pé kò ní sẹ́ni rí lórí ilẹ̀ tálẹ̀kẹ́ àmà ò ṣe kíni tó bá kù dẹ̀dẹ̀ tálẹ̀kẹ́ àmà ò dé wọ́n àyà àwọn àlàyé ni gbogbo wa ni ó dé bá àwọn àkọ́mọ̀bẹ lábẹ́lẹ̀ àkọ́mọ̀bẹ lórí ilẹ̀ àmọ́ àwọn tí ó máa bẹ lórí ilẹ̀ ńgbà yẹn ẹ̀yin ní ò rí pé kò fẹ́ẹ́ sẹ́ni rí nínú wọn mọ́ so tẹ bá jẹ́ káfásìkò yìí wé ẹ fẹ́ rò pé séèyàn rí tó kù lórí ilẹ̀ gan sìn ẹ wá wo bóun ìgbà yẹn ó ṣe burú tó ìgbà táwa ń lò ń sìn tó jẹ́ pé à ń rí ọ̀rẹ́ tí ń pa ọ̀rẹ́ rẹ̀ ṣẹ̀pẹ́ ń túmọ̀ bí kinní yẹn bẹ́mi ó ṣe máa burú lọ nìyẹn ìyá ń pa ọmọ ọmọ ń pa ìyá ṣó tiẹ́ kò sí táwọn èèyàn fẹ́ ṣe wọn ò kù lá àwọn èèyàn òbíkítà ọ̀nà wo náà ń gbà fi rí owó ó ní wàlẹ́dínà àtàwọn tó ṣe pé nu hadísì ahmed ọmọbìnrin látọ̀dọ̀ ibn mas'ud ó láti àwọn tó jẹ́ pé yattakhidhuna al-qubura masajid àtàwọn tí wọ́n mú sàárè itẹ́ nílé ìjọsìn ọ̀rọ̀ yìí àpá ṣàlàyé fún wa níjẹjọ tí ì bá jẹ́ wípé títóbi àtàbùrú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ànábì sọ́lọ́lọ́ àlẹ́ wàsálà kò ní máa tẹnu mọ́
ẹwà dúnà tó gba àdísì yẹn wá ìyàwó aisha gbà wá ọmọ sálámà gbà wá abdullahi ọmọ sọ̀rọ̀dì gbà wá àwọn sàbẹ̀ tó fi wá kọ́ lẹ́lẹ̀ kódà nú ọ̀rọ̀ tó sọ bẹ̀yìn ni tá a lè fi sínú wọ̀ṣíyẹ̀tọ̀ rasulullah torí nú téèyàn bá sọ àsọ̀ọ́lẹ̀ tó kù dẹ̀dẹ̀ tó fẹ́ kú gbogbo wàhálà àmọ̀ bíi ṣe máa rí pé kóra àmọ̀ pé bàbá ó kú níjẹ̀ táwọn sì sọ báyìí a wàá kà á sínú kínní àsọ̀ọ́lẹ̀ wọn ẹ̀sítẹ́lẹ̀ tó bá tẹnu mọ́ ànábì wá tẹnu mọ́ pé ala inni anhaakum an hadha mo ń kìí nílọ nípa irú nǹkan báyìí rọwáwọ abu hatim fi sọ yìí abu hatim náà sì kínní òun náà gbàdé ìsìn yẹn wá àwọn masáìlì àwọn àlàyé àwọn ìkìlọ kan àwọn ọ̀rọ̀ kan tó wá lórí ẹ̀ ni pé alákọ̀ọ́kọ́ ma dhakara rasulu fi ma bana masjidan ya'budullah fi inda qabr rajulin salih nta nabi sallallahu alaihi wasallam to salaye fun wa yen ni bi eni to ko masalasi ya'budu fiha ya'budullah fi tan wan sin lo nbe inda qabr rajulin salih o mo masalasi ni awon yen wan se kini won wan sin lo ni bi sare to wa no masalasi yen walau sahatin niyatil fa'il kódà bó jẹ́ pé àníyàn ẹni tó séyìn àníyàn tó dé kíni àníyàn tó dá ni a gbọ́dọ̀ sọ́ra lórí ẹ̀ so kí ni kọ́ídà tí bàbá fẹ́ mú lò àbí táwọn olùmọ̀ fẹ́ dìráì fún abẹ́ alámọ̀rí yẹn ìyẹn ni pé àníyàn dáadáa òun kọ́ ni ó sọ̀sẹ́ di dáadáa so ti àníyàn kí ni dáadáa kò lè sọ̀sẹ́ di dáadáa ó lè jẹ́ kí iṣẹ́ ó ga tí iṣẹ́ bá ṣe déédéé kí ló lè jẹ́ kí iṣẹ́ ó da ṣáàtù méjì ni kini sharto akoko aya abudu allah mukhlishina lahu din oni gba ki gba ta ba fe se josin ko je pe ta la se josin yen fun lara re elekeji ko je pe josin ta fe se nti ojo da ni o oni ko je pe ijosin tolo oba la se kini to pase re wa ma umiru ase gbodo wa lori e oni ba mo ko lo adisi ya wa isha ye pe man amila amalan laysa alayhi amruna ẹni bá ṣiṣẹ́ katọ́lọ́wọ̀ pàṣẹ rẹ̀ tó jíṣẹ́ pàṣẹ rẹ̀ fọwọ́ayé fọwọ́rọ́dùn mọ́jàmọ́ ẹlẹ́kẹta ayẹyẹkú na mùtàdà à ń lè sùn lẹ́tọ̀ rọ̀ṣọ́lọ́lá iṣẹ́ tá a fẹ́ ṣe tó lè jẹ́ ó dá kó jẹ́ pé ṣiṣẹ́ tá a fi kọ́ṣe tá a fi tẹ̀lé tání o anábíwá muhammed sallallahu alayhi wa sallam ìyẹn ni pé tí mọ́jàmọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá ti lè pa sófo kò sí bá níyàn ṣe wò lè dáa tó àníyàn dáadáa yẹn ò ní sọ sẹ́yìn ní kíni iṣẹ́ dáadáa lápèjúwe káka Quran iṣẹ́ dáadáa ni àbí ìyẹn dẹ̀ máa fẹ́ fi súnmọ́ ọlọ́run ó wá gbé kùránì ó wá lọ jò kó ń di sàárè ó yá àníyàn rẹ̀ dáadáa yẹn sọ́sọ́ sẹ́yìn di dáadáa iṣẹ́ yẹn ò sí kíni máa kó fẹ́ tọrọ fún ẹ̀mọ́ kó fẹ́ tọrọ fún òkú ni ó wá sẹ̀sẹ̀ gbé kùránì yẹn lọ di sàárè làwọn olùmọ́mọ́ sọ fún wa wípé àwọn sọ̀hábà kò sínú ìṣesí wọn wọ́n ń ka kùránì ní tẹ́ wọ́n ń ka kùránì bẹ́ẹ̀ so kì í ṣe bí tí a wà múra kankan táwọn àmọ́ ka kùránì ó yá kúlọ̀ aláwọ̀ mọ́kànlá àwọn yóò wá rò pé bí a tó ní mọ́kànlá yẹn kúrò àwọn yẹn lé ní kúlọ̀ aláwọ̀ 41 kẹ́tún fi lè mọ̀ dáadáa wọ́n lè lọ́dá káwọn kó ka yasin káwọn kó ka kíni kó ka tàbáraka gbogbo eléyìí kò sínú ìṣesí àwọn salaf torí pé lọ́wọ́ ká na káyọ̀rọ̀ máa sábà kú ná ilé yìí tó bá jẹ́ pé kíní yìí ó bá lóore ni àní gba wájú wọn wọ́n mọ kùránì ká jù wá lọ torí tí wọ́n ní kùránì fi sọ̀kalẹ̀ ìyẹn ni kó sojú wọn àwọn sọ̀hábà ọ̀gọ̀rọ̀ kú ọmọ wọn ìyá wọn àbúrò wọn ìbátan wọn ṣe kíní ó kú lójú ayé wọn wọn ò ka kùránì bẹ́ẹ̀ so bẹ́ẹ̀ tí gbogbo eléyìí tá náà gba ní ká ṣe kódà bó jẹ́ pé àníyàn dá lórí ẹ̀ ànítorí ẹ̀ ṣe kíní ànítorí ẹ̀ ṣe tẹ bá dé tẹ lónìí nísìnyí tẹ ẹ̀ bá rí káwọn yóò sọ pé kẹka kúlọ̀ aláwọ̀ alẹ́rọ̀ pé wọ́n ti ẹ̀já sí kúlọ̀ aláwọ̀ so kódà gẹ́gẹ́ yóò bá sí ní tẹ́ngbà míì wọ́n lè rò pé ẹ̀rọ ẹ̀já ka kúlọ̀ aláwọ̀ so wọ́n dàbí pé kúlọ̀ aláwọ̀ is meant for òkú nígbà kó kú nìkan ni a máa kà á fún kò dẹ̀ rí bẹ́ẹ̀ abẹ́bà aláṣùwádùn wa tààlà kó jọ kó mọ́sà tún àgbọ́yé wa ṣe ẹlẹ́ẹ̀kejì anáyú ani tanasil nu tí àdísì ìyàwó ọmọ sálámà tó kó sínú tàbá gbàgbé ìyẹn ni pé nínú tó rí bẹ́ẹ̀ ó ní yàtọ̀ sí pé wọ́n ń jọ́sìn bẹ́ẹ̀ wọ́n tún wá ya fọ́tò kọ́ àtàmásìl àti sàlàyé tó ń pè ní tàmásìl fún anéjẹjọ tàmásìl lè jẹ́ ṣúrọ́tún ṣàmṣíyà ṣúrọ́tún ṣàmṣíyà òun ni fotografi tari torí wọ́n extract iná tó ṣá so ti sára pépà tó extract báyìí ẹlẹ́ẹ̀kejì ni kí wọ́n fọwọ́ ya nǹkan kí wọ́n tẹ́kí ni tàmásìl ni ẹ kí wọ́n fọwọ́ tẹ́kí ni wọ́n lè fọwọ́ drawing náà tàmásìl lòun náà ẹlẹ́ẹ̀kẹta bẹ̀ òun ni kí wọ́n gbẹ́ igi kí wọ́n gbẹ́ nǹkan kan léèrè kí láàpẹ́ o tàmásìl
tori pe afijo na pe ni misal tamasil un ta fi se afijo nkan so oni pe anabi sallallahu alaihi wasallam o ko fun wa ta ba de watch lawojo ta wa loni a rogoro awon eyan apart pe won so photo mele won so manu oko awon eyan tun gbe photo korun eleyin ti o si nunu iyen ko ni o so wa de ni re on de ko ni o so wi pe iru se ta won eyan se ise wo fi jate wo gba ta ba ri eni re kan to lo ta ri pe won jolu josin fọlọhun ko saburu bi ka ma se iru se to da tan se to ba to lohun atoji se re mu ko gba ta ba gbe photo won saya ni o to so wa di kini wala ni e to wa leju ni pe kin wa to gbe iru photo e ko to gbe wo masalasi lati bi kirun yo ko bara re yo to ma ko ba won elomi na tan jo kirun yen lo kọlọ ba lawo sanu fun wa latara be a ma n pe wa la kesi e wo gbo opolopo t-shirt awon tan se t-shirt yin fun wa ke fi ni ponu won ọlọrun já wa náà fún wa nígbà láàyè ká lè máa dá nǹkan kan ṣe torí gbogbo nǹkan téèyàn ò bá ṣe pátápátá ó gbọdọ nímọ nípa òfin ẹsìn lórí ẹ tó ti ẹ àfáà wa rímọ bàbá khatab radiyallahu anhu ọlọmọ sàlàyé ọni sí tó ń túmọ oúnjú ebó ni asúrò àwọn sọhábà àsìkò wọn bóòlù àsìkò wọn ṣe rí ọni mọ bàbá khatab sọ wípé àwọn ò ní jẹ ẹdá kan nínú ọkùnrin tí ó bá ṣòwò ní mọ́sálásí tàwọn ní mẹ̀dínà hatta ya'lama ahkamu tijara aw albay iru ọkùnrin yẹn ó gbọdọ mọ ìdájọ kíni ìdájọ òwò ṣíṣe ìyẹn ni pé àkàmùl bẹẹ ó gbọdọ mọ kì í ṣe pẹ́ni tí ó wà wánu ọjà wọn tí ó wà ṣe kíni tí ó wà máa tantorí tí ó lòun fẹ́ tẹlẹ́dẹ̀ àbọ̀n fẹ́ tajá wọn ò ní gbà láàyè torí pé wọ́n ń bùkátà wọ́n rí rí pé gbogbo ẹni tí yóò bá wà ní mọ́sálásí tó bá wà nínú ọjà wọn ó gbọdọ̀ jẹ́ni tó nímọ̀ rẹ̀ bẹ́ẹ̀ tí lónìí kò rí bẹ́ẹ̀ bolo àti lọ́mẹ̀ ni pé ta bá rí èèyàn kan tó fẹ́ máa ta aṣọ ó gbọdọ̀ mọ́rú aṣọ wo lòun máa ta ó wá ní ẹ̀dá kẹfà mi ṣe t-shirt àwọn á ṣe t-shirt wọ́n yàwòrán tèèyàn ni àbí tẹranko àwòrán tá à ń sọ kì í ṣe tèèyàn nìkan gbogbo tí ń jẹ abẹ̀mí torí àdéhùn kan wà tí àfa wa náà wá wí kọ sínú riyadu salihin ó ní ashadu nadha adhaba yawmal qiyamah fi ma'na al hadith àwọn tí àwọn lè jù ju al qiyamah al musawwirun àwọn yàwòrán ni ó ní torí pé tó bá ní jẹ́ àlè kíámà allah subhanahu wa ta'ala yóò sọ wípé àwòrán tẹ ẹ yàwùn ìrè tẹ ẹ gbẹ̀wùn ó yẹ wá fẹ́mi sí la lónìí àwọn yòdó ìwú na khalqallah àwọn tí wọn máa dá ẹ̀dá tí wọn máa fi jọ kí ni ìdẹ́dà ọlọ́run so ẹ̀dá yẹn ó bẹ̀ ló ti kó àwọn àwo sínú àwọn dábà kì í ṣe èèyàn nìkan àìdá ó jẹ́ ẹranko ni o ẹyẹ ni o ẹja ni o tó bá ti jẹ́ nǹkan abẹ̀mí yàtọ̀ síbi igi odò kankan ẹ̀dá làwọn yẹn náà mọ́ kì í ṣerú àwọn yẹn so ti yé wa èèyàn lè ya igi torí pé wàgélé lọ́la amúrù fìdálì torí pé anábì tẹ kókó mọ́ ó tẹ pamọ́ wípé àwọn tó rí yẹn o fàáwùlá ṣèrárí xalkìlá àwọn lẹni bújù lọ́dọ̀ bàtà so tọrọ tó bá filẹ̀ mú ṣèrár àwọn tó jẹni bújù ọlọ́run mọ̀ṣẹ́wálẹ́ni mọ̀já jẹni bú mọ́ṣàfiwá sínú àwọn ẹni rẹ so alámọ̀rí tó ń tí a gbọ́dọ̀ mójútó gbogbo pépà táwọn èèyàn fẹ́ lẹ̀ mọ́lé kódà mẹ́ta bá rí nǹkan tó jẹ́ bí newspaper tó fẹ́ fi ṣe the cryat alasara tó fẹ́ fi ṣe nǹkan ìrántí so ti kò tí ì sí tí ó burú jù ń bẹ̀ kó tọ́jú rẹ̀ sínú pépà kan bóyá newspaper kan táwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tán wá yà síbẹ̀ kó tọ́jú rẹ̀ sínú pépà kó má jẹ́ pé tí ó display pé àyè bá a mọ̀ wọ́n lé àwọn kan lè dì náà yìí pé ibi tílé àwọn dé la fi yà àlá wọn so àti bẹ́ẹ̀ lọ nítorí wá nínú àwọn ìbéèrè fún wa asalisatu ẹlẹ́kẹta alẹ́bùrọ̀tù fi mubalagati sallallahu alayhi wa sallam fi dhalik ìwòye wa bi pé anabi ó se mubalaga ìyẹn ni pé ó pẹ̀lú kí ni ṣirar alasifatu kí ni mubalaga ṣirar àwọn lẹni bujú ó yàtọ̀ kí ni min sharri nas ẹni bujú ẹni bu ó yàtọ̀ kí ni ẹni bujú lọ ẹ ti gẹ́ bẹ́ẹ̀ mani ìyẹn bu ni ẹni bujú lọ a rí pé kàn án ṣe kí ni ìkádógóńgó jù bẹ́ẹ̀ lọ wọ́ọ̀dù tánábì ló yẹn àwọn olùmọ́ máa ń wò pé ó kápá mọ́ ó lo kí ni sífàtò lè mọ̀ bá lára
awon gbolo nkan ti fi mu nkan dogongo kaifa bayyana lahum hadha awwalan o salaye re fun won summa qabla mauti bi khamsin nigba to tun so ara yen igba to tun wa so o kujo marun ta nabi o se wo se ti tun mo pe ti nkan ba ndo ni pupo time ta ba fe kuro nle e tun wa pa awon eyan te ba fe travel e no fe travel asan yen yo pe to wa nle iyawo omo re pe e moju ta wa die yi o e moju ta buro yi o e ti get ah baba wa si soro yi fun wa o ka to wa so pe ni fe ku to kujo melo to kujo marun o wa dabi pe ma bu'itha illa li ajli dhalik won ta nabi nkilo re to kujo marun yen bi gba pe won gba nabi dida fin tori be be si ni so ti e tori pe anabi alquran o ba re ki ola oni wa ma arsalna min qablika min rasulin illa nu'i ilayhi annahu la ilaha illa allah agbe aran kan na won ojise si ijo won aya tin ta so fun ni pe kini won o gboro josin fe lo mi aya fi allah o la ma pe ni tawhidur risala uniformity tin be nu ise awon annabi olorun qala ma qala thumma la ma kana fi siyaki lam yaktafi bima taqaddam ma wi pe gbogbo ta nabi so yen o ti so awon oro to le saju ti na o ti se kini o tun para re ti tun mo wi pe o te pa mo lori e dada arabi'atu elekerin na'yu an fi'li inda qabri qabla an yujad al qabr so ti e anabi sallam o ko fun won pe won o gbodo se nibi sare won ohun to n do ti mo bo ni sare yen ma wa allahu akbar anabi ko ti mo bo ni kini sare yen o wa bo ti e je wi pe anabi sallallahu alaihi wasallam o ti so fun awon sahaba kale tele yi pe ma mata nabiyun anabi fi mana hadith o la nabi kan o kuri aya fi ko je ke bi tolorun ba fe ki won sisi lo se kini lo ma ku si tori bi tawon anabi olorun ba ku si ibe ta ma se won se ibe na ma nsi won si o ti so ye fun won tele ibe ni won ti gbo ye pe yara wa iya wa aisha radhiyallahu anha ta nabi si won se si yen ibe na ni won gbe sare yen si won gbe ku nbe so ti e bet ma pe anabi sallallahu alaihi wasallam o ko mo bi ti sare yen wa bo ni o je so ti e o wa tun kilo re kale pe e gbodo mu sare mi e gbodo mu ni kini o e gbodo mu nile ijosin ti o ti e ti wa mo bo ni ti tan se kini yo de si abe ba la subhanahu wa ta'ala ko jo ko mo sa yo si fun na eleke fa elekarun annahu min sunan al-yahud o ti wa ninu isesi ta ma so pe sunan so ti sunan ni isesi abi oro o wa ni isesi ta ni min sunan al-yahud wa an-nasara o ti wa nu isesi yahudi ati nasara ju ati christian ki won se kini fi kuburi anbiyaihim ni bi sare awon wo awon anabi won won ti wa mu ko sare awon anabi won atta kubur salihin to fi dori sare awon enire ka to so pe sare awon afa won so lawa na gbodo sora eleyi tin sele logoro asiko a gbodo mojuto ta ba ri kan na awon afa wa to ma siwo ise e ma ja ma wo ma se to lodo wa ma se to lodo wa ko ni odi ta mi mo se ri lodo olon hadha udna dhannina bihim irumba dada wa si won niye lodo olon so ti wa ri be lodo ba to da iwa ri be lodo wa iyen o tumo wi pe ile la si won si àwọn sheikh wa báwo ni wọn ṣe tó tá ṣe sí wọn sílé kí ni sí wọn sílé yẹn ó bí fún wa a jẹ́ wípé anabi sallallahu alaihi wasallam ó ní latatabi anna sanana man kana qablakum so tiẹ tó ti kì wá lọlẹ ó ní latatabi anna sanana man kana qablakum ẹ níyà ẹ ní gbó tẹ́ máa tẹ̀lé kí ni ó sanana man qablakum ìṣesí ojú ọ̀nà àwọn tó ṣáájú yín atta law dakharat aljurr dub la dakhaltumuhu bebi pe bi te ko se won de tan ba wo iwo agilinti e se kini e ba won wo awon sahaba tan ba njoko yen ta nabi soro yen e gbo ti won so won ni al yahud wa nasara se yahud ati nasara lo ri fasi anabi ni famen ta tun le ro ti mo soro won iyen ni pe ise si yen tasarrabat wa tadakhalat min hadhihi sunan al umam as-sabiqa
says that we are sitting masari loni. Tabi tan si awon ni resile loni ko si nton bi agba ta won boro re ni won o ti e to boro re ta wa rasu won jogun re lati be ojugu ti o re dani e ma jagba bi pa nabi sallallahu alaihi wasallam o ki wa lo bi pe man tashabba bi qaumin fa huwa minhum teyan ba lo se mistake to lo si afa re o si baba re o si ya re sile won wa se gbogbo nta nso yi ta ba gbe aye dide o fe ki aye dide ye wo di ni abi dide na soro so agbodo sora gan beti ise yi ise ta ti gbodo mura kale ni ki se pe se ejo to ba ku a ti mo sise to awon family kan wa ni se ba wa le gbe baba yin se ba wa la buru ya yin iyen ko loro to wa nle oro to wa le ni pe bo le ro ko ye ka si muslimi si e wo anfani ti be bi keyan si yan si te awon yen le mo fun alawon excuse kan ti o ni tumo tori ki to lo nbe ni pe won o ni si eyan kan fáwọn tá a bá wọn lò láyé rí pé táwọn wò wọn ń wò pé ẹni rẹ ni wọn a ní wàá gbẹgbẹ sáré wọn kọjá kẹmi wọn mọ lọdọ wọn ẹmí wọn wà ní lọdọ wọn lásán àáfẹ jọsìn bẹẹ gbogbo gbàkígbà tí èèyàn bá dẹ̀ lè tẹ ọwọ́ nídìí sáré àìtẹ́wọ́ nídìí sáré àìtẹ́wọ́ so ti salamu ya alal kubur min al mu'minina wal muslimin wa inna wa inna inshallah bikum la'ikun nas'alu la lakum wa lana la afiya ili tabu adwa ta nabi ko ani allahumma kullahu wa rahamuhu wa thabbitu wa tajaza sayiatihim asa dua fun woni ki se pa toro nkan be beta won ba de di sare won to kon ma kewu lo be won ko ki mo pe awon ma kewu won ko won lo be oya eja lo rodo ki ran pe rodo rodo ko se tan pe rodo annabi sallallahu alaihi wasallam o nikan ninu hadith kan to lalafia to ni baina minbari wa hujurati e jago dada hadith sai baina minbari wa hujurati ko da fa wakati sakesi o ti pa o ni baina minbari wa hujurati mo wa bi se ka be sakesi sa se se hadith yen pe rawdatun min riyadil janna laarin minbari wa masjidi rawdatun min riyadil janna abata kana bata kini al janna wa mbe so ti e lo to wa nu adua masur wi pe olohun ij'al qabra rawdatun min riyadil janna wala taj'al qabra ufratin min hufarin nar walakin ma dhalika man alladhi tayaqqana wa thabbata lana dhalik ta lẹni tó fi rinlẹ̀ fún wa yí pé sàárè yẹn rọ́ọ̀dọ̀ tó mẹ́rin ìyá àdìlìjánà ta ló fi rinlẹ̀ fún wa tó bá jẹ́ni tó ń jẹ́ níyà nǹkan ẹ má jà gbàgbé o lójú ayé ànábì sọ̀rọ̀ lọ́wọ́ àlùwà sọ́lọ́ lànábì ti mọ́rọ̀ alákọ̀bùrẹ́ yìí mo kàlí sí ẹ̀fọn last week mọ́rọ̀ alákọ̀bùrẹ́ àdìsàn akọ́rọ̀jà ìmọ̀ muslim sanadà ànábì ùrẹ́ra ó ní mọ́rọ̀ rasulullah sọ̀sọ̀lọ́m ànábì kọjá lára sàárè méjì kan fàkọ́ọ̀lá ìnáwùmá yù àzàbáàdì àwọn méjì tó wà ní sàárè wọn jẹ wọn níyà wọn mọ yù àzàbáàdì fi kàbá ìr ó ní wọn ò jẹ wọn níyà lórí kíní lórí ẹsẹ ńlá àwọn sàbí ṣe mà lórí ẹ ó ní wàá iná ẹhdá umar ọkan nínú wọn fi mánà hadith wọn jẹ níyà lè nàmìmà yẹm ṣubẹ ní nàṣẹ fi nàmìmà ó máa ń sùn fúnfún láàrin yẹn wàlá àhárú láyé stẹnsiru wàfẹ́rì wa àyàtí láyé stẹtiru fi bọ́ọ̀lì yìí ìkejì tó jẹ́ ká máa jẹun níyà ni pé kì í jẹ́ kí tọ̀ dá lára rẹ̀ tàbí kì í bo hòhò rẹ̀ tó bá ń tọ̀ irú sàárẹ̀ àwọn ẹni ìdẹ́yẹ̀ bá kọjá bẹ̀ kí ni kó ṣe tó bá ń rora tó ń wọ́n lára bí sọ̀lọ́ láàrín ọ̀sánlá bóyá àgbà tó ń lọ sí tàbú kìíní ó wá gba agbègbè kan kọjá nínú agbègbè eré àtàwọn ìjọ kan bóyá ìjọ adàlẹ́wúlá àbáwọn ìjọ sámúdáwá tí wọ́n lò ànábì láti sọ fáwọn sàbẹ pé ìsìráàlù ẹ yára ẹ tètè kọjá kò láàrin torí àwọn tó mẹ́mí àwọn tọ́lọ̀ ọba láàpárẹ́ ni ó ti wá so ìtumọ̀ ẹ̀ ni wípé kò sí bí wọ́n sì ṣe ẹni tá a rò pé ẹni rí èròǹgbà wá sí wọn ni pé ẹni rí ni wọ́n táwọn èèyàn ní débẹ̀ tọrọ nǹkan káàtà tó pẹ́ táwọn èèyàn máa tiẹ̀ sọ pé bàbá ẹ tọrọ àdúrà fún wa a jẹ́ pé tó bá tiẹ̀ kú àwọn èèyàn lọ ọbẹ̀ eléyìí tó wà burú jù ni pé wọ́n tún wá mọ nǹkan lé lórí wọ́n da granite sí wọ́n lẹ́ tàìsì sí oríṣiríṣi kan ni wọ́n ṣe kí ni nàbàṣẹ́ bẹ̀ lẹ́yìn tó jẹ́ gan tó jẹ́ burú gan
abeba Allah subhanahu wa ta'ala ko jo kuma salanu wa on ta fi le jina si tori pe se si awon nasara ati kini ati yahudi la muslimi to ni fe ko e ma ja pasa awon e ja to ba me pe muslimi o kin si oku re sile bona man si won si o ite na as-sadisatu la'anahu iyyahum ala dhalik anabi o tun wa menu du olori e o tun se bi le won so o ti e lati gbodo sora pe fe ki se bi le anabi ko ma se kini ko ma ba oku ohun so loje so fari pe ise ran ati se kale lara awon obi wa abara asaju wa abi ta won o se kale lara ara wa ta so fun ma wa pe e wa o ibi tan ba n si muslimi si ni e si mi si o le ma jo fa o le ma je lorin o le ma je je bu o un to le mu yin gbe mi ku ni bi kan te ba ti ri pe ko si kini o ko si te muslimi nbe be ti te muslimi ba ti wa nbe ibe ni e se kini e se won si e wa won sahaba awon ti olon kadara ki won papoda nibo ni gazwat uhud annabi o tori e mi ki won gbe won wale uhud yen na ni won si won si atawon to sumu ni gazwat badar ibe ni won si won si so won gbe won wa si medina bele baqi awon sahaba ti won si si baqi awon sahaba ti won si wo se ni medina ni won o tati bi kan gbe yan wa so agboro sola dada lori nam asabi'atu anna muradahu ta'dhiru iyana an qabrihi ala koko annabi sallallahu alaihi wasallam unki wan lo nipa sare re e de ri pe olon ba saliku dada fa wa ni mamlakat saudiya wa khasatan fi madinatu munara wara allati wujida fihi qabru nibiti won si annabi si won o le gba ke duro didu yin keke koja lo ke salama salamu ya ahli al-qubur أو سلام عليك يا رسول الله سلام عليك يا أبا بكر سلام عليك يا عمر بن الخطاب رضي الله عنه لو باتا بوغبا دو اتا با سي وون كي جادي تي با جادي بيغبا تي يان غبا بي وله تي با تي لي جادي اوجو رن تي با تي لي جادي وون ني تي با تون فا تورو ادوا وون ني كي كوجو سي قبلة اي ما كوجو پارا سيين كين او كوجو سي قبلة وون ني غبا كين دورو توري وون ما وي بي اوغورو اوان ايان won virus ti won ko o lagbara ko si ti won de le se me so won fi aye re lele 24/7 security 24 to ba lolo lago kan o ba security nbe to ba lolo lago meta o ba security nbe bo ba lago marun daji o ba security nbe won e je ko won so won o feel rara olorun wa san wa lesson lori ti o ba je be lori sirisi kan awon yo ba se o mo yan wa le lopo lopo agboro sola pelu social media àwọn èèyàn ya wọn píkítọ sàárè kankan èèyàn kan wá láwọn kan dúró ní títí rẹ ó wọn sọ pé harry rọdọ tó rọ sùn lọmọdé ó ẹ panu dá ọ bá tẹlẹ pé tí àwọn èèyàn máa lọ bẹ lójoojúmọ ẹni lọwọ máa pariwo tọ bá ní bákan lẹsẹ kan náà kò lè gbà wá ṣẹjú kan táàfin pé mamlakat saudiya táàfin medina pé ẹdá kan ẹgbọ fọtọ yìí ṣé wọn tún ṣe ni àbí bó ṣe wà ni tó tiẹ wọn lẹni tí ó parọ kinní náà yóò ní olóòótọ wà ní kinní kan irọ́ téèyàn mọ̀ pé kò sí pa bẹ́ẹ̀ kì í ṣe kankan àwọn èèyàn fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ dájọ́ ẹ̀sìn kó pamọ́ kó lójúmọ́ kọ ọ̀gọ̀rọ̀ lọ́wọ́ asaminatu ẹlẹ́ẹ̀kẹjọ alẹ́ìlàtú fi ádámì ìbọ̀ránṣẹ́ kọbùrì yìí a jẹ́ pé reasons tó wà tí ò jẹ́ kí ìyàwó aisha jẹ́ kí wọ́n tiẹ̀ lift kí wọ́n raise sàárè rẹ̀ sókè nìyẹn so a wà padà pé ó dà ń já lè rèézì sàárè sókè ẹ àdìsí kan wà ó ní láti ṣe iye lóko wúra ẹ gbọdọ tí kí ni ẹ gbọdọ mọ ẹ gbọdọ gbéga ìlà kọdùrì zira bí just a feet ṣètì ó ti yẹ kò lè tó a feet gan bí half a feet lẹ́ẹ̀fì ṣe kí ni lẹ́ẹ̀kan so ìyẹn ò túmọ̀ pé tí yàpẹ̀rẹ̀ máa ń lẹ́fù ẹ tún wá ṣe kí ni ẹtùn alọ bu yẹpẹ mi wa tí o bá ti jìn tó bá ń jìn lẹkan lè fi sáré yẹpẹ sí ọnù kankan tẹ lè fi sàmì ẹ lè gbókuta síbẹ àyè bá a mọ pé ká fi ṣe kíni ká fi sàmì òkúta kan pé ká fi mọ yìí pé ibi o sàárè ni hada hua àtàṣẹ́à ẹlẹ́ẹ̀kẹsàn-án fìmánà tẹ̀kọ́dà á mẹ́sáàjì ìyẹn ni pé níbi ìtumọ̀ ìtàkádà á masjidan àwọn èèyàn mú bẹ masjidan gbogbo alamọ̀tán pè ní masjid látara sajida
natimu ibi tawun yan tin just tatin fori kale on lo si ba to je pe min ashrafu a'da is sala ninu aye to tobi ju to je abi ju lo te ma fi just for long o na kini fi alati sujud on time te ba wa to fori kale bayi la nabi sallallahu alaihi wasallam sallallahu hadith to la la fi bi pe aqrabu ma yakunu al'abdu min rabbihi wa huwa sajid asiko ti eru fi sumo lohun re ju wa waye sajid time to wa nibo to wa ni fori kale ko wa gbodo je pe mi time ni bu fori kale iyen ni pe mi ba bi mo ba lara awon yo ni san fori kale nbe ni eyi te nse ran ki le nse o en just nbe ni tori pe anabi ti lo ni masjid dan o lo nibo ile is just in على العاشرة أنه قرن ما بين ما اتخذها وبين ما تقوم عليه الساعة النبي صلى الله عليه وسلم أمفوا أنواتي وموي إبه نيلي جوسين أتي تيتان أيه أسكوا القيامة أجل بي كيني يوسا دي دي بغورو لا يلوري لنسي كودا كيني علامة من علامة قيام الساعة علامة من علامة قرب الساعة apere ni o ninu awon apere pe alkiyama se kini osunma e ma ja gbagbe tele to ra nabi sallallahu alaihi wasallam wi le ti so fun wa wi pe bu istu anna wa sa'aka atain o le mi ati jo alkiyama emi ati jo alkiyama ka atain oni bayi ni asharra bi yadi bi asabi alwusta summa asbaba bi ba re pe leyin ohun lilo ohun bayi nti o kan ni kini asa wi waya nabi qurbu sa'ani to bi ka nabi o ba ti de ni a ba ma reti boya nabi mi se kini o nbo n to fi le ti de bayi to je pe khatamur risala to ti je pe on lo sili kini ise leyin gba ti se ba ti pe ko si n to ku ka ma lo le ni te ba ti jise tan ke lo ku ko gbowo se ni so ti tuma pe ogoro wa ati n pari ise n to ku ni ka ma be lo ba la subhanahu wa ta'ala bo la se re san daada gba فذكر الذريعة إلى الشرك قبل عقوه ما خاتمه النبي صلى الله عليه وسلم هو كي وان لو بي اوان تي وان ما بلوري لين باي اوان نبو جو لو اقبالو سورا بولا سيدي جوان اوان نبو كو افي سوري ريني نبو بوان والامري على عادي أشرا ذكره في خطبتي قبل موتي بخمسين نبو تا نبو توا سوري او سوري نبو تو كجو مارو تيو سيكيني تيو شوشي صلوات الله وسلامه عليه ورضوان الله على اصحاب الكرام الله با سان صابي با سان له سان لوري توري بي انا يا وان اكولي كان وان اوجو كوكورو وان ني بورو اسين كو سني تو لي لي با باون دي بي كون في وان مانيتور وان وان كا او كوجو بي اجو لو سي واسه وان وان ريفيو وان ريفايز اوان اورو وني كيني النبي سو او كوجو مانو لو سورو يفوا ايمي تا جوكو سيني نعم oni tori pe aradu ala to ifatain o loro ta nabi so yen yo ma je idapada wi pe awon ipin meji kan bo awon eka ninu awon ti wo pe awon muslim meji kan bo alatain huma shirara ahli albidah awon ni won je ni buju nu to jala dada le oni bidia lori ile kin la awon meji yen alakoko bal akhraja babu ahli ilmi min alatain min ithnatain wa sab'in firqa won ka won sinu ninu awon 2072 to se kini ti hadisi ibnu majah to ka hadisi udhaifa ti ba se mistake nu to ka firqo bi ti firqo pe si o ni wa umur rafidho ashia o ka won sinu won rafidho ashia wal jamia atawon jamia wa bi sababi rafidho hadatha shirk tori awon rafidho gan hadatha shirk tori won o le bo gbeyin fi sokale wa ibadatul qubur ati ima josin bi sare ima si sare wa um awwal ma bana alayha al masajid awon le ni akoko ti won koko ma sare sori bo ile ti o pamo oro ta nso yo goro ti ma ngbo nibo mi le ma ro pe si sa sogbanu lodo won bi na sare ni ni zaria ko to ni pe won kla ibrahim zakzaki zakzaki long kirun laarin sare omo re mejeji o long kirun won oro won wi won so ko
laarin sare bayi lo te itesi titin se kini subhan so maslasi o gba la se kini tori pe le anna zegzeki min arwafid tori pe rawafid shi'a ni ise si won ni won ni sawon to te je pe won ma bu ye pe karbala e kan ni ri ni ye pe karbala an to ba lo iran won ni be won kan ma bu ye pe wa tabi ni iraq won bu ye pe ye pe yen taye ba gba won ye pe yen won ma ngbe sinu aso bayi won gbe si waju ori re no ma fori kan won ni won ma se sajdatul qada eh sajdatul qada okay sajdatul qada won ni kin ori to mi se sajdatul qada won se sajdatul qada li annahum lam yasjudu ala hadd karbul bala pe awon o lanfani lati kini o lati fori kan ye pe karbala so awula kubar awon lagba inu an to je onifitina inu an to je kini e je ka wa wo e wo bi to goro awon firiko ti won jo won loni e wo awon eyan leni awon kan na ma wo won wo lo sare odo afa awon won wo so funfun bayi so ti e wa ma ro won pe ah so won ti lo won wo lo ni so we are by awon wo lawon eyan fe jo la ilaha illallah wa la ilaha illallah e ni mo bi te fe safiti won si ama be o se lawon eleyin to ro awon eleyin ti e wa buru si ni pe awon o ti e ni kirun lo ba tan e le ba won bi ti won se kini ibi ti won ti kirun se mo pe kolon oba allah subhanahu wa ta'ala ko jo ko la wa nbi awon fitina akhir zaman awon wala tun sele na asaniyatu ashara elekeji la buka sare pari babu ma yali bi ma buliya bi sallallahu alaihi wasallam fi shi min shiddati nazai ni min ta nabi to mo pe won fi sadanwo fun wa fohun lori ile koko ifanfa lori awon kini an nazai imma bayna al yahudi wan nasara abila re ohun ati al shirk awon ti won se kini ti won jelebo ejo e ma ti se kini e ma jo الثالثة عشرة من أكرم به من خلة الله أكبر نين طلعوا بقى الله سبحانه وتعالى توفقنا النبي لي تقول كده توفقنا النبي لي جيب ده من سوكو كفاية سينوكو طلعوا بقى الله سبحانه وتعالى توقع عن النبي تساجد به تيو بقى النبي ده تيو جي كده وني وقد اتخذ الله إبراهيم خليلا ọlọrun ni mo mú ibrahim ni kini khalila ayo anabi ni law kuntum muttakhidha khalila ta do pe n ba mu ayo kan ni walakin takhadhani rabbi khalila ọlọrun mú mi ni kini ayo al khalil gẹgẹ bá fọ́ ṣe ṣàlàyé fún wa ayo ni wọn lójú olùfẹ́ lọ naam ayo mi ò fẹ́ lo gbólóhùn tí yorùbá máa ń tábà ń lò fún torí pé káwé lè má ba sí gbọ́ yé ẹlẹ́kẹrìnlá àtẹsọ̀rẹ́ ìsọpanbélé bí anna àlá minal mahabba wípé ipò alkhilu aw alkhalilu ó se kí ni ó ga ju almahabba lọ sẹ́mi pé anabi sọ fún ọlọ́ọ̀bá aláà sọ fún anabi musa alayhisalam kí ló sọ fún ó ní wa alqaytu alayka mahabbata minni èmi ni mo ní kí ni mo ju ìfẹ́ mi sí ẹ la mo ní káwọn èèyàn máa nífẹ̀ẹ́ rẹ ọ̀tán nìyẹn aláwọ̀ sùmáyánù wa tààlà ó wà máa ń sábà lo yohébù ìnàlá yohébù mùtẹ̀kì òun nífẹ̀ẹ́ kí ni àmọ́ khalilu ju mohabba lọ ẹni tí a nífẹ̀ẹ́ ayò orí kò sùn náà ẹlẹ́kẹ̀ẹ́dógún atẹ́sírí bí anna siddiq bi anna as-siddiq afdalu sahaba oro ta nabi sonu hadisi ya wa ummu salama ipe law kuntu muttakhida khalila kati e so pe ma mu yan kan ni kini o ore ayo o ni kini la takhasu ababakirin khalil abakir ni ba mu kini ore ayo iyen tumo ipe laarin gbogbo awon sahaba nigba to lo mu to sa nabi ni kini khalil tí ó sa ẹlòmíì yàtọ̀ sí ibrahim
anabi wa ni emi na ka so pe ba mu ore ayo kan ti oni se ni tin ni fesi to ta ni o je o Abubakar iyan tuma fadlu ola tin be futani tin be Abubakar ala sa'ir sahaba lori gbogbo awon sahaba to ku o ni awon afa wa fi gbe yi pe isharatun ila khilafatihi eleyi kun onu tawon sahaba nigba ta na be si wose ti won conclude ipe ta lo ye ko ti e je kini o ko ja le fo ojise olo won ni eni ta na bi so pe law kuntum mutakhidha khalilan to wa ke ba mu yen ko lo ra yo la takasu kini Abubakar iyen ni o ti so fun wa indirectly won de yo ba mo so pe oro kan la se kini oro kan la so fun mo lu abi abi aboro la so fun mo lu abi to ba denu yo di kini yo do didi iyen ni pe anabi so aboro fun won so o wa do didi nu won pe ah ntin so ni o ni ka pe mu ore ayo ah eni to like junu eleyin eni elekeji ninu ta fi mo pe Abubakar ni o je khalifa o lo gboro je nigba to ri anabi sallallahu alaihi wasallam kila Abubakar so anabi so o ni ya Aisha ire Aisha murra Abubakar fali yusalli bin nas so fun Abubakar oni ko se kini oni ko lo lead awon eyan ko lo kirun fa awon eyan o ya awon olumo wa ni awon sahaba wa gba ta fe ma se fanfa kan ka gbe se togun si mi o se se awon eyan wa ani eyan kan na sabi so pe eni ti anabi sallallahu alaihi wasallam to gbe oro alikiyama awon le lowo pe oro alikiyama won ni kini o irun ah bo la se ni gbe oro aye wa le lowo alikiyama da wu oju kini oro aye lo anabi ti gboro alikiyama wa le lowo o ni ko ma kirun fun wa so why ta ni fo kan balẹ si lori oro semi aye wa iyen ni pe anabi fo kan balẹ si lori oro kini lori oro alikiyama oro aye ayin jiddan abi wa la subhanahu wa ta'ala ko jo ko ma sale kon dada wa so inshallah ti a ba ri ibere so after that attend this last question inshallah now okay boni masasi yen wa boni sare yen wa ni okay mo mi pe boni ni saja wa okay sare ti won ti ko bi a masasi de wa babi legbe egbe so ti anabi sallam o fun ani hadith kan to salaye fun ani poro anabi o so awon sole to lagbara fun wa o oni la to solli ila al qubur e gbodo doju ko sare se kini kirun etiri iyan ni pe la to solli ilaiha e gbodo doju ko èyí tó burú jù ní kí sáré yẹn wà ní nẹ́yà kíblà kódà àwọn olùmẹ́ni kódà bí gàgà bá wà láàrin wọn ó le so ti àwa rí inú àwọn kan tí wọ́n rò pé tó bá jẹ́ pé ẹ̀gbẹ́ ó sì ṣe kí ni èyí tó burú jù ní kí sáré yẹn wà ní kí ni dákìlì ní masjid dákìlì mo sọ kí sáré wà ní masalasi fún yín sẹ́gbàgbé dákìlì ní masjid ìyẹn ló burú jù èyí tó tó wá burú ó ní kí sáré wà ní kí ni nẹ́yà tẹ̀lé kíblà níbi tá à ń dojú kọ méjì ni ó rọrùn ká wúsàárẹ̀ yẹn kúrò òun gan ló lè mú wa fún anísìmí so ìyẹn ló fà pé rú àwọn jàmá yẹn àbáwọn tó máa ní mọ́sásí yẹn wọ́n bùkátà ká ṣiṣẹ́ tó bá jẹ́ pẹ́ gbẹ ni a ní bóyá ó sì fúyẹ́ díẹ̀ ó ti yẹ wa àmọ́ náàyù wà bẹ́ẹ̀ wọ́n kọ̀ fún apá àgbọ̀dọ̀ síbẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní náàyù yẹn a ní wò pé ṣé náàyù tahrim ni àbí náàyù makruh wọ́n kọ̀ fún wa ìyẹn ni pé tá a bá nígbà láàyè ó da ká lè yẹ kúrò tába nígbà láàyè apá kan náà àwọn olùmọ ní fasola tó fi asọhìn tó bá jẹ pé gbẹlẹ wà àmọ tó bá kẹ wájú ní haram hadha adila kuwa lele aliulama àmọ èyí tó dáa jù ní bábí tìátì tígbà láàyè bá wà tába ṣiṣẹ tába lè wúru sàárè yẹn kúrò mẹ ìbádà so ti ọkàn ó ṣe kíni ọkàn ó balẹ wàláhu àlá tó bá pé mọsálásí ló bá tẹ wá ṣáájú rẹ eléyìí ló burú jù mọsálásí ló ṣáájú wọn ẹsẹ wá gbé bẹẹ tó bá pé mọsálásí ló lọ bá sàárè yẹn bẹẹ that's another thing ṣe ẹ mọ pé a jẹ wípé ẹ ń là ń tí wọn fi mọsálásí ló lọ bá
sare nbe ki se sare lo wa ba maslasi nbe to do ba pe sare lo ba lo ma maslasi nbe ni a je wi pe won fe attach nkan kan mo kini o ma sare eni e o ti pe te ba ti akirun tan o e ya ma toro adua nbi be ba maslasi lo ba lo ba sare nbe to fe lo ba iyen se ma ila yen idi yen ti se kini o ti fu ye kuro nbe wallahu a'lam na awon okay mi o ti ka on kankan ni bijuko tolorun ba la se kini rada ki o fowo otun rogbo ku o se rogbo ku abo fowo mi deji se kini mi o ti ka kankan ni pare wallah so inshallah tolorun ba ni ki rin kankan lori e bura ba se bi son ni mo se n bo mi o ti ka kankan pare wallahu a'lam سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك سبحان ربي العظيم والصلاه والسلام الحمد لله رب العالمين